Iṣẹ́ àwọn Àpọ́stélì orí kejìdínlógún láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. Lẹ́yìn nǹkan wọ̀nyí, Paulu jáde kúrò ní Áténì ó sì lọ sí Kọ́ríńtì. Ó sì rí Júù kan tí à ń pè ní Ákúílà tí a bí ní Pọ́ntù, tí ó ti Ìtálì dé nílọ́lọ́ pẹ̀lú Príkílà aya rẹ̀, nítorí tí Kíládíù pàṣẹ pé kí gbogbo àwọn Júù kí ó jáde kúrò ní Róòmù, ó sì tọ̀ wọ́n wá. Àti ìtorí tí í ṣe oníṣẹ́ ọnà kan náà, ó bá wọn jókòó ó sì ń ṣiṣẹ́, nítorí àgọ́ pípa ni iṣẹ́ ọnà wọn. Ó sì ń fọ̀rọ̀ wé ọ̀rọ̀ fún wọn nínú sínágọ́gù ní ọjọọjọ́ ìsinmi, ó sì ń yí àwọn Júù àti àwọn Hélénì lé ọkàn padà. Nígbà tí Sílà òun Tímótì sì ti Makedóníà wá, ọ̀rọ̀ náà ká Paulu lára, ó ń fi hàn, ó ń sọ fún àwọn Júù pé Jésù ni Kristi náà. Nígbà tí wọ́n sì wà ní odi, tí wọ́n sì ń sọ̀rọ̀ odi, ó ń gbọn aṣọ rẹ̀, ó sì ń wí fún wọn pé, ẹ̀jẹ̀ yín ń bẹ lórí ara yín, ọrùn èmi mọ́. Láti ìsinsìnyí lọ, èmi ó tọ àwọn kèfèrí lọ. Ó sì lọ kúrò níbẹ̀, ó wọ ilé ọkùnrin kan tí à ń pè ní Títù Jústù, ẹni tí ó ń sin Ọlọ́run, tí ilé rẹ̀ fi ara mọ́ sínágọ́gù tímọ́tímọ́. Àti Kírípù olórí sínágọ́gù, ó gba Olúwa gbọ́ pẹ̀lú gbogbo ilé rẹ̀, àti ọ̀pọ̀ nínú àwọn ará Kọ́ríńtì. Nígbà tí wọ́n gbọ́, wọ́n gbàgbọ́, a sì bámtísì wọn. Olúwa sì sọ fún Paulu ní òru ní ojúran pé, má bẹ̀rù, sá máa sọ, má sì ṣe pa ẹnu rẹ mọ́. Nítorí tí èmi wà pẹ̀lú rẹ, kò sì sí ẹni tí yóò dìde sí ọ láti pa ọ́ lára, nítorí tí mo lí ènìyàn púpọ̀ ní ìlú yìí. Ó sì jókòó níbẹ̀ lé ọdún kan òun oṣù mẹ́fà, ó ń kọ́ni lé ọ̀rọ̀ Ọlọ́run láàrín wọn. Nígbà tí Gálíónì sì jẹ́ baálẹ̀ Ákáì, àwọn Júù fi ọkàn kan dìde sí Paulu, wọ́n sì mú un wá síwájú ìtẹ́ ìdájọ́. Wọ́n wí pé, ọkùnrin yìí ń yí àwọn ènìyàn lé ọkàn padà láti máa sin Ọlọ́run lòdì sí òfin. Nígbà tí Paulu ń fẹ́ àti dáhùn, Gálíónì wí fún àwọn Júù pé, ìbá ṣe pé ọ̀ràn búburú tàbí ti jàgídíjàgan kan ni, bí ọ̀rọ̀ ti rí, ẹ̀yin Júù, èmi ìbá gbè yín. Ṣùgbọ́n bí ó bá ṣe ọ̀ràn nípa ọ̀rọ̀ àti orúkọ àti ti òfin yín ni, kí ẹ̀yin kí ó bójútó fún ara yín, nítorí tí èmi kò fẹ́ ṣe onídàájọ́ nǹkan báwọn nì. Ó sì lé wọn kúrò níbi ìtẹ́ ìdájọ́. Gbogbo àwọn Hélénì sì mú Sosténè olórí sínágọ́gù, wọ́n sì lù ú níwájú ìtẹ́ ìdájọ́. Gálíónì kò sì ṣú sí nǹkan wọ̀nyí. Paulu sì dúró sí i níbẹ̀ lé ọjọ́ pípọ̀. Nígbà tí ó sì dágbére fún àwọn arákùnrin, ó bá ti ọkọ̀ lọ sí Síríà, àti Príkílà àti Ákúlà pẹ̀lú rẹ̀. Ó ti fá orí rẹ̀ ní Kéńkréà, nítorí tí ó ti jẹ́jẹ̀ẹ́. Ó sì sọ̀kalẹ̀ wá sí Éfésù, ó sì fi wọ́n sílẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n òun tìkára rẹ̀ wọ inú sínágọ́gù lọ, ó sì bá àwọn Júù fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀. Nígbà tí wọ́n sì bẹ̀ ẹ́ pé kí ó bá àwọn jókòó díẹ̀ sí i, ó kọ̀. Ṣùgbọ́n ó dágbére fún wọn, ó sì wí pé, èmi kò gbọdọ̀ ṣàìmá ṣe àjọ ọdún tí ń bọ̀ yìí ní Jerúsálẹ́mù bí ó ti wù kí ó rí. Ṣùgbọ́n èmi ó tún padà tọ̀ yín wá bí Ọlọ́run bá fẹ́. Ó sì ṣíkọ̀ ní Éfésù. Nígbà tí ó sì ti gúnlẹ̀ ní Késéréà, tí ó gòkè tí ó sì kí ìjọ, ó sọ̀kalẹ̀ lọ sí Áńtíókù. Nígbà tí ó sì gbé ọjọ́ díẹ̀ níbẹ̀, ó lọ, ó sì kọjá ní ilẹ̀ Gálátíà òun Frígíà. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó ń mú gbogbo àwọn ọmọ ẹ̀yìn lé ọkàn le. Júù kan sì wà tí à ń pè ní Apollo, tí a bí ní Alexandria, ọkùnrin ọlọ́rọ̀ lé ẹnu, tí ó pọ̀ ní ìwé mímọ́, ó wá sí Éfésù. Ọkùnrin yìí bí a ti kọ́ ní ọ̀nà ti Olúwa, ó sì ṣe ẹni tí ó gbóná lé ọkàn, ó ń fi àyàn sọ̀rọ̀, ó sì ń kọ́ni ní nǹkan tí Olúwa, kìkì bámtísìmù ti Jòhánù lé ó mọ̀. Ó sì bẹ̀rẹ̀ sí fi ìgboyà sọ̀rọ̀ ní sínágọ́gù. Nígbà tí Ákúlà òun Príkílà ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, wọ́n mú un sí ọ̀dọ̀, wọ́n sì túbọ̀ sọ ìdí ọ̀nà Ọlọ́run fún un dájúdájú. Nígbà tí ó sì ń fẹ́ kọjá lọ sí Ákáì, àwọn arákùnrin gbà á níyànjú, wọ́n sì kọ̀wé sí àwọn ọmọ ẹ̀yìn kí wọn kí ó gbà á.
Nígbà tí ó sì dé, ó rán àwọn tí ó gbàgbọ́ nípa oore-ọ̀fẹ́ lọ́wọ́ púpọ̀. Nítorí tí ó sọ àsọyé fún àwọn Júù ní gbangba, ó ń fi hàn nínú ìwé mímọ́ pé Jésù ni Kristi.